kí bàbá mi. Ẹ bá mi kí bàbá mi o. Dìgí mi ṣe. Bàbá mi ṣe púpọ̀ lọ́rọ̀ mi. Ẹ bá mi kí bàbá mi. Ẹ bá mi kí bàbá mi. Abiyamọ ni. Ẹ bá mi kí bàbá mi o. Dìgí mi ṣe púpọ̀ lọ́rọ̀ mi. Ẹ bá mi kí bàbá mi. Ọmọ lọ́lọ́ mi ẹ̀rù ọdún ti dé o. Ọláyẹwájú Aremu òkú ayẹyẹ àádọ́rin òkú ọjọ́ bí rẹ lónìí àbọ̀ dúpẹ́. Àwọn ọmọ rẹ náà ní mọ̀ bọ̀ lónìí kí n wá mọ̀ kí bàbá wọn ní abiyamọ ni. Ọlárenwájú Aremu Okelabi ṣé bí wọ́n ni mò ń ké sí un. Ọkọ alájà níkẹ́ Okelabi wà mọ́ gbọ́rọ̀ ẹ̀dùn mi. Ẹ bá mi ká Aremu. Ẹ bá mi ká Aremu. Ọmọ lálọ́mí. Ọmọ lálọ́mí. Iyeruokin lọ́fà mò ń kí òwe. Iyeruokin lọ́fà kú ọdún. Iyeruolọ́fà mọ́jọ́ lálọ́mí ọmọ Básújó kan. Aremu kì í ṣe bí wọ́n ni mò ń pè ń jẹ́ wárélé bàbá rẹ̀. Iyeruokin yọ̀ lọ́fà mọ́jọ́ lálọ́mí ọmọ Básújó kan. Ìjàkadì fákáfíkì lóró tó fà. Iyeruolọ́fà là á jẹ́jẹ́. Bàbá Bímbọ́lá ayọ̀ Mọ́túndé o. Iyeruolọ́fà là á jẹ́jẹ́. Ọmọ pínre láre búre ikó gbọ́dọ̀ jù kan nílé ọlọ́fà mọ́jọ́ lálọ́bí ọmọ ayéjì ọmọ apá àjùgbà kẹgbẹ́ ẹ̀fà. Olarenwaju Aremu bàbá Ọládòyìn ayẹri gírètì ìsòǹgbọ́ bí mo ti yálé bàbá rẹ̀. Dídúró ni mo dúró tí mo ná gbá ni bíbẹ̀rẹ̀ ni mo bẹ̀rẹ̀ tí mo ná gbá ènìyàn mẹ́fà ló ṣe mí níjà lọ́fà nílé Ọlálọ́mí jọ́ sí mo dúró mo ná gbogbo pátápátá korogodo mo bẹ̀rẹ̀ mo ná gbá ènìyàn. Bàbá Olúwa Káyọ̀dé ọkọ Ẹ́sà ọmọ Ògúnlùtúbalẹ̀. Ògúnlùtúbalẹ̀ ọtún yẹ́rìyẹ́rì Ògúnlùtúbalẹ̀ ọtún yẹgbẹ́ kánú oko ọkọ̀ jàbalẹ̀ ọtún yẹgbẹ́yẹgbẹ́. Bàbá Olúwa tó sìn aya Fọláyàn. Ìjáwé kèmí àtẹ́ni mi. Ẹni bàlá mi yóò di tolúwa rẹ̀. Ìjàkànjàkàn eléyìí tó ṣẹlẹ̀ lọ́fà Ọlárenwájú. Ìjọ̀hún sójú ebè ó sojú poro nínú oko. Ìjọ̀hún bá sojú olóko bá láwọn ọmọ Olúsadé. Ọpẹ́ pẹ́ àríjà sọ̀rọ̀. Aremu Okelabi o. Ọpẹ́ pẹ́ àríjà sọ̀rọ̀. Ọmọ mọ̀délé mo sọjọ́ kọrin kése. Aremu ìjà òpé mọ́ mo gbéjà rọjà. Ìjà òpé mọ́ mo gbéjà lọ́rẹ̀ èéfì bọ́nú para. Bàbá Ọláyínká yáyà kékeré ọ̀fà mọ̀ká ní ṣeré ọ̀sẹ̀ kó tó ọmọ ìyéjì. Lálọ́mí gẹ̀ẹ́sì ó sì borí afárá lọ afárá ṣubú ọ̀yẹ̀kú di ìdè. Ọmọ agbẹ́jà lójú téńté. Ọmọ agbẹ́jà rú gẹ́gẹ́gẹ́ bí ọ̀yá ni wọ́n kò kí àwọn bàbá rẹ̀ tọkùnrin tóbìnrin ọ̀fà. Èyí tí ó bá lè jà Aremu Okelabi. Èyí tí ó bá lè jà ó yọ lẹ́ni ìjàpẹ́ kí abẹ́ òun láhùn kó ọmọ lálọ́mí. Bàbá Olúwa Fúnkẹ́ Ayáde tìyàn òsàdákùn jẹ́ ńlá lọ́fà nílé Ọlálọ́mí. Òsàdákùn jẹ́ ńlá ní ẹ̀rú. Aremu Okelabi Ọlárenwájú ẹ̀dẹ́lé ẹ̀sọ́jọ́ kọrin kése fẹ̀yìn sàórálẹ̀ lọ́gbà ọ̀fà. Bàbá Olúwa Tóyìn aya yín sá o. Orí ọ̀rọ̀ kan wá pa nípọ̀. Aremu Okelabi ọ̀rọ̀ kan wá pa nípọ̀ lọ́fà nílé Olúsadé. Wọ́n ní kọ́mọ lọ́wọ́ ọ̀fà ó rẹ̀ gan kó lọ rè é wàásù wálé. Kọ́mọ tó òsì ọ̀fà wà ròdò kó lọ rè é pọnmi kọ́mọ lọ́wọ́ orí òmu. Ọmọ olówó ọ̀fà rẹ̀ gan ó lọ rè é wàásù orí gbọ̀rọ̀gbọ̀.
mi Olùsádé kẹmọ mọ́wọ́ láró Àrẹ̀mú mọ́wọ́ láró sí mẹ́sẹ̀ rẹ̀ láró bí ó bá wáyé nígbà ẹgbẹ́dẹ Ọlálọ́mí bàbá rẹ̀ ni ó tún wọ́ bí. Bí ó bá wáyé nígbà ẹgbẹ́jọ iyeruokin bàbá rẹ̀ ni ó tún wọ́ bí. Olarenwaju Aremu Okelabi o ìwọ tún lọ́mọ lówó dùrú ọmọ adébọ́sì Aremu àròwò nílọ́rọ́ bẹ́ẹ̀ òdúró oníṣèkàwé mẹ́nu kúrò ní tòwú nílé lábẹ́rẹ́jọ òdúró ńlẹ́ ọmọ asọ̀rọ̀ gbìmọ̀ Aremu ọmọ lábọ́sì di ọmọ lápẹ́tìjù ọmọ èpè ọjà mọ́ ẹ̀wà tuntun mi ṣe Aremu ọmọ olówó dùrú Olarenwaju Okelabi o ẹni kọ́là nílẹ̀ òwú ogun ẹ̀rú lónìí wọ́n pé eléyìí wò ní nǹkan kan ẹni tó là sí kejì lólógójì ìwọ̀fà wọ́n ní eléyìí wò ní nǹkan kan ẹni ó jẹ́ tálákà tí ò lówó lọ́wọ́ rárá ló lẹ́gbẹ̀ẹ́ta ya Aremu o owó ṣe ń kára oko ẹrú mẹ́fà lọ́bọ̀ ọ̀sà ó dìrọ̀lẹ́ òmù kan ṣoṣo bọ̀ wá nulẹ̀ Aremu bàbá yín pa kíkí o ó pa ìkí ó pa ṣíṣe ó pa ìṣe ó po nílùú ó pa àrìnjò ó bùrìbùrì ó tún so ní bàtà rẹ̀ kẹrọ̀bùṣe lójú àgbo Aremu ọmọ ọlọ́jọ́ bí yín tó ń gbọ́rọ̀ òwẹ́nu mi ilé ọmọ atẹ́nígboyè nílẹ̀ òwú ẹ̀yìn ò fọ̀rọ̀ gboyè àtẹ́lẹwọ́ mẹ́wẹ̀ẹ̀wá lẹ fi gboyè nílé olówó dúró ọmọ ajíbọ́sì tó lówú ọmọ lábẹ́rẹ́jọ dúró ńlẹ́ ọmọ asọ̀rọ̀ dìtẹ̀ ilé ọmọ olómi tútù ẹsẹ̀ òkè Olarenwaju Aremu bàbá tani ò bá rómi tútù tí ò bá bù mí nínú ilé bàbá rẹ̀ bàbá tani ò bá rómi tútù tí ò bá bù bọ́jú ọmọ adégorí ìtẹ́ ọmọ èjì gbàrà lẹ̀kẹ̀ a kì í gbowó odò lọ́wọ́ akẹ̀sán a kì í gbowó odò lọ́wọ́ òwú òtùkọ̀ tó bá gbowó odò lọ́wọ́ òwú ẹ̀rí agbólúwà rẹ̀ lọ́mọ olówó dúró ọmọ lábẹ́rẹ́ ìjọ Aremu mọ̀ pé òwú lákọ̀ọ́dá o bẹ́ẹ̀ dóhùn ẹ̀ bèrè wo bẹ́ẹ̀ délé ẹ̀ka tán wo òwú lákọ̀ọ́dá o. Bàbá kan sí ọkọ̀ alájà níkẹ́ o ẹ̀gbọ́n mo ṣe báyìí sí bá wà kí n tó wọlé ọmọ alákẹ́jọ bí ẹ̀gbọ́n mo lè sàbí ọmọ gbòǹgbò àkàlà ẹ̀gbọ́n ọmọ sẹ́yìn orò ọmọ agúnyán pupa lọ́bẹ̀ pupa ọmọ agúnyán pupa fàlejò pupa ojú tàlejò ojú ti yán ojú tọbẹ̀ nínú àwo ẹ̀gbọ́n ọmọ onígbẹ̀dù àlù lọ́mọ onígbẹ̀dù àlù ní owó lọ́wọ́ ẹ̀gbọ́n ọmọ ajítọ́wọ́ àlejò bọ́nú ọmọ olóró ọmọ àlùkù gbó ẹ̀gbá kú ọdún. Aremu ìyá bàbá ṣe púpọ̀ lọ́rọ̀ tí ọmọ lákèsì ọmọ èèpẹ̀jájọ ògùn lọ tẹnu kékeré olóró apè eégún àgbàlagbà oró àparaba ìwọ òkú kó burẹ́ wà Aremu Olarenwaju ìwọ òkú kó burẹ́ wà òkú kó burẹ́ wà lọ́kùnrin ìwọ ọmọ tí bàbá fọwọ́ bẹ̀ ọkọ àníkẹ́ ọmọ tí bàbá fọwọ́ bẹ̀ ní ti ọmọ lákèsì mo ní ẹ̀gbá lákè o ẹ̀gbá lòwú ẹ̀gbá lòkòrèsè ọmọ wòyíra kó ọmọ bàrà gbákígbá ọmọ erídogún ọlá ọmọ lákèsì o ọmọ ẹ̀gbá ọmọ lísàbí ọmọ gbòǹgbò àkàlà bàbá kasi ẹ̀gbá lákè o ẹ̀gbá lòwú ọba márùn-ún níjẹ lóde ẹ̀gbá lákè olúbàrà ọba ní òsínlẹ̀ ọba ní ọ̀gbùrà ọba ní olówó dúró ọba ní ṣe alákẹ̀ẹ́gbá ọba ní ṣe lọ́dọ̀ àwọn bàbá rẹ̀ ọmọ òsínlẹ̀kùn palẹ̀ kùndé òru láṣẹ kẹ̀kẹ́ yá ṣe lọ́sàn-án ògbéni ilé ọmọ wọ́mú lọ́rọ̀ ó kúkú kẹ́ nínú ilé bàbá rẹ̀ nàmúnàmú lọ́rọ̀ ó pọ̀nà ara akẹ́màjọ ní ọjọ́ gbẹ̀rú ọmọ Olarenwaju Okelabi dọ́gbẹ̀rú ọmọ dọ́gbẹ̀kú ẹrú ní sí ní ẹ̀kọ́ lè sí nìyẹn ọmọ alákẹjọ bí àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ lẹ́mọ̀ọ́sẹ̀ ẹni fọdún eléyìí sáàṣẹ mọ́ bó bá nìwòye àmọ́dún owó lè rẹ̀ lé ní ọmọ lè rẹ̀ lé ní Aremu ìwọ onítọ̀
máwo sàárè ọmọ ohun gbogbo tó ti fi àlàáfíà kojó onílùú wọn ta ní gbàǹjo lágbára Elédùmarè ọba onírìkú ọmọ oníjẹ ọmọ lórí dùbúlẹ̀ àìsàn lágbára Elédùmarè ọba nínú àlàáfíà ló ti jẹun ọmọ ọmọ ikú onílé gbà ọ lọ́wọ́ àwa. Àrẹ̀mú bá ti péjú sọdún eléyìí yìí lájọ ṣe tẹ̀. Bàbá mi Ọlárẹ̀wájú Okelabi bàbá kan sì máa ṣe péjú sọdún eléyìí yìí lájọ ṣe tẹ̀mí ìtòwó tọmọ ọkọ Àníkẹ́. Bàbá wa bí léèrè pé ta ní ìkànnì ewì ṣe tí ẹ̀yìn. Àṣàkẹ́ akéwì ń lè mí jẹ́ ọmọ adádé owó rẹ̀ mọ́. Kẹ́mi Sọlá Àṣàkẹ́ lórúkọ tèmi jẹ́ ọmọ Akínyìntọ́lá. Àwọn ọmọ yìí dání mọ́ bọ̀ kí mọ́ kórè bọ̀ kí mọ́ kọlù bọ̀ nígbà gèdè lónìí kí n wá mọ́ kí ikú ọdún. Wọ́n ní abiyamọ ní bàbá wa bàbá rere tí tọ́jú ọmọ. Wọ́n lọ́jọ́ ọmọ oníkorò lẹ́nu ìwé lágbára Elédùmarè wọ́n bá jẹ́ pé ayé bàbá mi ẹ̀ gbàké. Ibẹ̀ lọ́làjú ti bẹ̀rẹ̀. Gbàké. Ibẹ̀ lọ́làjú ti ṣẹ̀ wá. Ọmọ Ẹ̀gbá ló lólúmọ. Ọmọ Ẹ̀gbá wọn máa yé tẹ̀. Ọmọ ló ní nǹkan rẹ̀ mú o. Ọmọ ló ń kí ọ